Yeah. Hello everybody. I Alpha. I'm here, Mua, pa. Yeah. Could you edit the topic to and include hashtag who is a Nigerian? You know. So Let me while we're see if it's going to allow that. yeah, Let me see. Oye Kugba. So while we are waiting for others, guys, could you let's all tweet this space with the hashtag who is a Nigerian, so that our followers can be able to see it. SK. àwọn òkú gbẹ naija yẹn wọn ò ní wá síbẹ̀ àbí naija pr àbí kí ló. The fingers crossed. Jeka will top my wa. But guys, kindly tweet this space. Eda Auto, welcome, welcome, my brother. So guys, while we're waiting for our guest speakers to come and talk to us about who is a Nigerian, what are the characteristics of a Nigerian, what are the characteristics of the Nigerian language. Kindly let us tweet this room and leave the and use the um hashtag who is the Nigerian. Mr. Femi, it doesn't allow the who is Nigerian, so the space is. Yeah, I think you should remove Yeah, so. wheat. Just remove wheat. Your wheat to one looking at. Your wheat, then that and you can just use the symbol of and. ṣọmọ edit ẹ ni. Yeah. Oh, I did too. So ok kò guys, dàbí club ọ̀sẹ̀ pé rádaràda làwọn yẹn bá kiri. so guys, don't forget. Let's tweet about this room, and let's have this conversation. Um, I'm also tweeting about it now. Let's have this conversation. Hashtag who is a Nigerian. Because I mean, I have no idea what who is a Nigerian except for the passport we have and the English language we speak. I have no idea. What else makes me a Nigerian? I can see Omodua, Malagba Michael, Bashiru, Mokibi Woyin. Edauto, Moki, ṣé mo gba orúkọ yín? Ẹ̀dá ọ̀tọ̀ ló kọ mi. Ṣé ń gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ni, àgbọ́yé, ṣàlàfíà lẹ́wà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀dá ọ̀tọ̀ lórúkọ mi. So Mo mo kí gbà. gbogbo lé Yeah. bẹ́ẹ̀ So ni kò so yà tẹ́ kọ́. bàbá Ẹ̀dá yìí, ọ̀tọ̀. let's ẹ jẹ́ ká ṣe ní mixed room, so that mo mọ̀ pé àwọn Indibo brothers wa náà ṣì máa join. So Wọ́n máa yeah, ọ̀dọ́ wa máa lọ́dọ̀ ká sọ òyìnbó náà torí ibi tá a bára wa nìyẹn. Ben. And guys, we actually did share the fact that we're going to be having this room with Niger PR. We even went as far as calling them to make sure that the date and time was something that was going to work with them. But as usual, these people just go around, with no idea of what they are saying. I'm actually going to go to their page now. Mo ti pa láìsí. I'm going to go to their page now to remind them and see if they are going to come. But Aye, over to you. Shall love any Yeah, Kali call your bad nation anthem? tọ́ mi ò ní. Yeah, just give me a minute. kàn tí change orúkọ ẹja mọ tá à ń ṣe o. Sá kàn tí change orúkọ. who is a Nigerian? Orúkọ ẹ náà ni. All right, guys. So do not forget, kindly tweet about this room. I'm gonna play the Yoruba Nation anthem now, and then the Think Yoruba first. Andrew would start the conversation.
ìfẹ́ rẹ̀ kò lọ káyẹ̀rì wà ní pé àṣebẹ̀rù làbọ̀ kájọ lọ. Nígbà máa lè pa ìtẹ̀síwájú ojú àfiṣe pọ̀ sí ìwọ ni ìwọ ni ògo adúláwọ̀. Mo máa ti mọ anthem wa tán. Ayé Akamara, over to you. ẹ ṣe púpọ̀ ẹ ṣe púpọ̀ even though à ń dúró de naija pr tó dẹ̀ ṣe é ṣe pé wọ́n ní wá àmọ́ a máa tẹ̀síwájú náà ní kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. So alàgbà ẹ̀dá ọ̀tọ̀ ẹ kúṣẹ́ gidi gan ẹ kúṣẹ́ gidigidi mo fẹ́ bi í léèrè pé ṣé ẹ lè sọ nípa ara yín fún wa ṣókí nípa ara yín tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀ nípa ara yín. Hello, good evening. ẹ ṣe púpọ̀. Èmi ẹ̀dá ọ̀tọ̀ lórúkọ mi, mo jẹ́ ọmọ Awóyọ̀kùn, mo dẹ̀ jẹ́ ọmọ bíbí àti dídá ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrè. Àkọ́kọ́ ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ bíbí ilẹ̀ káàrọ̀ òjìrè wà tí a dá wọn ní ilẹ̀ káàrọ̀ òjìrè, àwọn èèyàn tí àwọn ẹ̀yà míì bí, torí parí ń sọ àwọn ẹ̀yà míì wà tó ń jẹ́ lẹ́yà míì tó ń bá wa gbé, tó jẹ́ pé ìṣe àti àṣà wa ó wọ̀ wọ́n lára ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wa gan lọ, torí pé wọ́n bí wọn síbí báyìí. Now mo jẹ́ ọmọ bíbí àti ẹni dídá ilẹ̀ adúláwọ̀ ti ilẹ̀ káàrọ̀ òjìrè. Mo jẹ́ olórin, iṣẹ́ orin ni mo máa ń ṣe àti gbogbo nǹkan tí wọ́n ń pè ní ìtàgé. Mo dẹ̀ jẹ́ ẹni tó ní ìfọkànsí àti ìfojúsùn fún orílẹ̀-èdè ti Yorùbá ti káàrọ̀ òjìrè. Mo wà lára àwọn tí láti ìgbà tó ti pẹ́ tó máa ń ṣe bí nǹkan tí a lè pè ní ìjàǹgbara fún ìdádúró, òmìnira àti ìṣọ̀kan ilẹ̀ káàrọ̀ òjìrè. Àwọn ẹlòmíì pè ní Yorùbá nation, àwọn míì pè ní Oòduà republic, àwọn míì pè ní Yorùbá land, àwọn míì pè ní Yorùbá republic, àwọn míì pè ní United Kingdom of Yorùbá nation, oríṣiríṣi. Gbogbo nǹkan tó ṣe pàtàkì ni pé èmi náà jẹ́ alábàápín nínú ìjàǹgbara bí orílẹ̀-èdè Yorùbá àti ti Oòduà tó ṣe máa dá dúró pẹ̀lú iṣẹ́ orin tí mò ń ṣe. Ó dẹ̀ fojú hàn dáadáa nínú orin tí mò ń kọ pé ibi tí ìgbàgbọ́ mi àti ìfọkànsí àti ìfojúsùn mi tó wà òun ni pé kí orílẹ̀-èdè kó wà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ṣe ń pe ìlú ní orílẹ̀-èdè. Nígbà tá à ń sọ̀rọ̀ àti ìdébẹ̀ ṣùgbọ́n máa débẹ̀. Nígbà táwọn èèyàn ń sọ̀rọ̀ tó bá sọ pé wọ́n á ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ìlú kankan tó ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní Yorùbá, ní èdè káàrọ̀ òjìrè kò sí ìlú tó ń jẹ́ bẹ́ẹ̀, nítorí àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló wà, nítorí pé oríṣiríṣi èdè orílẹ̀ ló wà nínú ìlú tí àwọn èèyàn kan ń pè ní Nàìjíríà. So àpapọ̀ ẹ̀ ni wọ́n ń pè ní Nàìjíríà. So kò sí orílẹ̀-èdè kan, torí kò sí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ni pé kò sí èdè kankan tó jẹ́ èdè Nàìjíríà. Èdè tí mi ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, èdè Yorùbá, ẹ̀yà Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ni. Èdè tí n bá sọ
ní ilẹ̀ àkókò, wọ́n á gbọ́ mi. Kódà tí mi ì bá gbọ́ tiwọn, àwọn máa gbọ́ nǹkan tèmi ń sọ yìí àti débẹ̀. Èdè yìí tí mo bá sọ ní kànyànmọ́ ní border Nigeria to Benin Republic ní Kwara State, wọ́n gbọ́ mi. Tí n bá sọ ní Ìpókíà àbí Ìbáfẹ́fin, border Nigeria Benin Republic lógùn State, wọ́n gbọ́ mi. Èdè yìí tí n bá sọ ní Badagry ní ilẹ̀ àwọn Ògùn tí àwọn èèyàn kan ń pè ní Ègùn, wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Wọ́n lè sọ tiwọn kí n má gbọ́, àmọ́ ohun tí àwọn èèyàn ń pè ní national language Yorùbá, òun ní tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwa Yorùbá pátápátá dẹ̀ la gbọ́. Kódà àwọn ọ̀ṣẹ́kírì gbọ́, àwọn ọ̀làjẹ́ gbọ́, kò sẹ́ni tí ò gbọ́. Àwa lè má lè gbọ́ ìpele ẹ̀yà titi wọn tó bá sọ. So mo jẹ́ ọmọ bíbí Káàárọ̀ Oòjíire, torí pé gbogbo ọmọ Yorùbá pátápátá ló bára wọn tán. Kò sí Yorùbá kankan tó bá yẹ pé a láyè láti lọ sínú ìtàn, a kàn rí àwọn nǹkan kan tó fi gbé gbogbo wa. A kàn ní agbègbè kan tí àwọn ọ̀ràn wa wà fún ìgbà kan ni gbogbo wa ti bára wa tán. So ìyẹn nǹkan tó wà important báyìí jù ní báyìí pé olórin ni mí, òṣèré ni mí, mo máa ń ní àǹfààní láti lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú káàkiri ní ilẹ̀ Áfíríkà adúláwọ̀ wa yìí, àti ilẹ̀ Áfíríkà aláwọ̀ funfun àti ilẹ̀ àwọn aláwọ̀ funfun náà máa ń lọ́bẹ̀ lẹ́kọ̀ọ̀kan. So bí ó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣe púpọ̀ ẹ̀dá ọ̀tọ̀. Nípa ẹ̀kọ́ tẹ́ ẹ sọ, ẹ má bínú, màá máa mix Yorùbá mi pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì nítorí táwọn èèyàn mi bá dé fún àti ẹ̀ máa fi dé Gẹ̀ẹ́sì, táwọn èèyàn bá ti dé dáadáa á láti sọ. nítorí àwọn míì wà ń bíbà tí ò bóyá wọn gbọ́ èdè wa, torí àwọn Ìgbò àtàwọn èèyàn wa yòókù wọn máa wà ń bíbà. Àmọ́ mo fẹ́ fi kún nǹkan tẹ́ ẹ sọ nípa àwọn èèyàn tí Ọlọ́run ó dá wọn ní Yorùbá, wọ́n tó wá jọ ọmọ Yorùbá. ṣé wọn gbọ́tọ̀ ó lè jẹ́ Yorùbá. Now àwọn míì wà tó yẹ pé wọ́n jẹ́ Ìgbò, wọ́n jẹ́ everywhere tán ti wá, bọ̀ ìṣesí wọn, ìwà wọn, gbogbo ẹ̀ wọ́n ti imbibe Yorùbá philosophy, gbogbo Yorùbá culture, gbogbo ẹ̀ náà ti mú tí wọ́n ṣe jẹ́ pé ó dìgbà tẹ́ bá tó bi wọ́n léèrè pé kí lorúkọ ẹ kó tó wá sọ pé Chinedu ni mí àbí nǹkan. So àwọn irú àwọn èèyàn yẹn wọ́n ń pè ní the people that belongs to the Yoruba of practice. Ṣé get me? So Yoruba of practice, community of practice ni àwọn onídé Gẹ̀ẹ́sì máa pè wọ́n. Dẹ̀ a máa láwọn èèyàn tó jẹ́ Yorùbá gángan, tí wọ́n bí wọn ní Yorùbá, tí wọ́n dẹ̀ jẹ́ Yorùbá. Nínú Yorùbá náà a dẹ̀ dé dialect, nípa abẹ́ ṣe sọ pé ìṣẹ́kiri gbọ́, gbogbo àwọn different dialects. Mi mọ Yorùbá dialect bóyá kí n pè ní ẹ̀yà Yorùbá. Yorùbá náà ẹ̀gẹ́tẹ̀ ìpele ẹ̀yà ìpele èdè Yorùbá. Nípa ìkan tó ń pè ní orílẹ̀-èdè, mo ti máa ń sọ fáwọn èèyàn náà pé tẹ́ bá tú Yorùbá ọ̀rọ̀ yẹn dáadáa, orílẹ̀ is land of èdè, one language or similar language. Now that's the concept of nation. Tẹ́ bá lọ wo definition nation, ẹ máa rí pé is a large community of people tó ní similar culture, language, ancestry and all that. So even yẹn máa sọ fún yín pé Nigeria go kì í ṣe nation, country of nations ní Nigeria. Now tá bá ṣe sọ sí Yorùbá, nation yẹn ní orílẹ̀-èdè kì í ṣe country. Nigeria ò ń ṣe orílẹ̀-èdè. Ìkan tá a ní ní Nigeria ni pé a ní àwọn orílẹ̀-èdè tó pọ̀ nínú Nigeria. Ẹ ṣé púpọ̀ fún àlàyé yẹn. Mo dẹ̀ reckon pẹ̀lú yín dáadáa pẹ̀lú ọ̀rọ̀ ìkan tẹ́ sọ yẹn. Even though a ti rí Naija PR, but ẹ jẹ́ kí n ti bí ní àwọn ìbéèrè mi. Nítorí ní post tí Naija PR ṣe, wọ́n béèrè, wọ́n ní níbi caption yẹn wọ́n fi síbẹ̀ pé whatever he actually took need to be investigated. Wọ́n fẹ́ mójú ẹ̀rín sí. Wọ́n mọ̀ pé wọ́n rò pé àwọn èèyàn máa roast yìí ni. Ẹ wá lọ wo comment section. I mean ó dẹ̀ pọ́n máa ní tó maybe about 500 comments nípa ṣé kò tó bẹ́ẹ̀. Ó yẹ kó tó bẹ́ẹ̀. Ó yẹ kó tó bẹ́ẹ̀ àbí? Tẹ́ bá wo comment yẹn, ẹ jẹ́ kí n tẹ̀ wá tweet yẹn. Tẹ́ bá wo comment yẹn, mo rò pé ó dẹ̀ mọ́ wà disappointed gan.
pé àwọn èèyàn ò support ẹ̀ kò like respect ó nǹkan ní tó ẹ̀ bá. bẹ́ẹ̀ ni so àwọn èèyàn ṣe wà pé kò fọ́nì náà òótọ́ ló ń sọ òótọ́ ló ń sọ báwọn èèyàn ṣe ń sọ nìyẹn òótọ́ ló ń sọ òótọ́ ló ń sọ no mo wá fẹ́ bi í léèrè ṣé lóòótọ́ ẹ smoke lóòótọ́ àbí kí lẹ take kí lẹ jẹ. Òótọ́ ni pé ká mu ṣe mọ̀ pé nígbà míì irú ẹ̀yà ìmọ̀ kan ó máa ń pa èèyàn bí ọtí ni ṣe mọ̀ pé tí ẹ bá wà láàárín àwọn tí wọn ò mọ wọn if you are unassuming they don't understand believe rò pé ẹni yìí orí ẹ̀ máa pé wọ́n kọ̀ rò pé bóyá kí n fún yín ní background ibi tá a ti ṣe interview yẹn Ọ̀ṣun Òṣogbo ní palace la wà so ọkùnrin tó ṣe interview fún mi yẹn kò ń ṣe pé kò rí mi rí o tẹ bá lọ wò ó ti ṣe interview kan fún mi ní 2018 tí mo sọ̀rọ̀ nípa election báwo ni wọ́n ṣe ń ṣe election báwo làwọn jẹgúdújẹrá ọ̀bàyéjẹ́ báwo ló ṣe máa ń ba election ẹ̀ jẹ́ tó yẹ pé kò kí ń wúlò fún àwọn tí wọ́n dìbò nínú ẹ̀ mo ṣàlàyé fún wọn pé ta ló wà important ṣé ìbò tó fẹ́ dì ní àbí bó ṣe fẹ́ ṣọ́ ìbò ẹ̀ ní ọjọ́ yẹn gangan tó kọ́kọ́ ṣe interview yẹn ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe vox pop lábẹ́ bridge èmi kọ̀ bọ́ta nínú ibì kan the place lọ́n pé mo kọ̀ bọ́ta mo fẹ́ lọ wọ ní mọ́tò so mo wá rọ́kùnrin kan tó kọ̀ pé pé kí wọ́n á ṣe interview mo wá rẹ́rìn mi ìdẹ̀ kì í ṣe mi sábà ṣe mi tẹ̀ ń ṣe rárá but mo rí pé ọkùnrin tó pè mí yẹn ó mọ̀ mí so that bóyá òun ni producer mi kọ̀ọ̀kan kọ̀ pé ó dẹ̀ dárúkọ mi mo á pè kí n fi pọ́n ẹni yẹn lé ṣùgbọ́n ọkùnrin tó fẹ́ béèrè yẹn òun máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn so that àwọn ènìyàn á lè gbé ìbéèrè yẹn gbági wọn a máa fi àwọn ẹni yẹn ṣe yẹ̀yẹ́ now quickly màá sáré sọ̀rọ̀ nípa yẹn náà èdè tí à ń sọ lẹ́nu yìí tí mi ń sọ lọ́wọ́ báyìí èdè Yorùbá ni wọ́n ń pè é àwọn tí wọ́n ń sọ èdè yìí nínú Nàìjíríà nìkan wọ́n lé ní 40 million àwọn tí wọ́n ń sọ èdè tí mi ń sọ lọ́wọ́lọ́wọ́ tí mi ń sọ lẹ́nu mi yìí wọ́n lé ní 40 million báyìí báwo lèèyàn ṣe máa sọ èdè tí èèyàn 40 million ń sọ téèyàn bá tiẹ̀ jẹ́ akúrí tí wàá tún wá rò pé àfi dandan kó gbédè míì torí pé wọ́n bá èdè yẹn sí ẹ lórí kò kí ń ṣe dandan àwọn èdè wà tí ẹ pé àwọn tó ń sọ ò ju 1 million lọ àwọn tó ń sọ míì gan ò ju 700,000 lọ wọ́n ń ṣèdè wọn lédè míì so ìwà táwa àwọn tá máa ń sọ èdè 40 million people nínú Nàìjíríà á lé ní 40 million tá à ń sọ èdè tó tí mi ń sọ lẹ́nu mi yìí ẹ wá máa fi àwọn èèyàn kan ṣe yẹ̀yẹ́ ń pé wọn ò gbọ́ èdè míì now ṣé ti béèrè lọ́wọ́ ara yín rí wípé ṣáwọn tí wọ́n wà ní Britain ṣé wọ́n gbọ́ èdè Yorùbá ẹ̀yin kan náà tẹ̀ ń fa àwọn tí wọ́n gbédè òyìnbó yìí ṣe yẹ̀yẹ́ tẹ bá ròyìnbó tó kàn sọ Yorùbá kátàkátà inú yín á dùn ẹ máa pọ́n wọn lé tàbí ẹjọ́ mi mọ̀ bí àwọn èèyàn ń gbọ́ mi o. àgbọ́yé ìlànkàyè àgbọ́yé o à ń gbọ́ yín gidi. wọ́n wá rí àwọn èèyàn wọ́n má tún wá rọmọ àwọn òyìnbó àbí àwọn Gẹ̀ẹ́sì àbáláwọ̀ funfun kan tí wọ́n tún wá ń kọ́ èdè Yorùbá wọ́n á tún wá máa sọ pé ṣe rí o àwọn èèyàn appreciate language àwọn àbí tó ń kọ́ èdè míì wọ́n appreciate language àwọn aráàta ló wá ń kọ́ yẹn o meanwhile àwọn aráàta tó wá ń kọ́ èdè yẹn wọn ò kọ́ nítorí Ọlọ́run wọn ò dẹ̀ kọ́ nítorí pé wọ́n nífẹ̀ẹ́ yín wọn ò kọ́ nítorí pé wọ́n nífẹ̀ẹ́ èdè yín wọ́n ń kọ́ nítorí pé wọ́n mọ̀ pé tó bá máa fi tó àsìkò ìgbà kan ẹ̀yin máa ba èdè yín jẹ́ àwọn máa padà mú èdè yẹn wá fún yín láti wá máa kọ́ yín lórílẹ̀‐èdè ayé bá a ṣe wà yìí àti rí àwọn èdè tó ti fẹ́ kú tàbí tó ti kú tàbí tó ti kú tán ráúráú tàbí tó ti fẹ́ kú tán tí wọ́n jí dìde bí èdè Yiddish tí wọ́n ń sọ ní Israel lẹ́nu wọ́n ṣe ní Scotland wọ́n ti jí àwọn èdè kan dé ní Wales wọ́n ti jí àwọn èdè míì dìde ní àwọn ìlú bíi Tajikistan àti Kyrgyzstan àwọn èdè kan wà ń bẹ̀ tẹ́ kó ti kú táwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí mú padà èdè bíi Urdu nílùú Turkey tó wà lẹ́yìn Turkey àti Iraq kankan àwọn kan ti kú lára ẹ̀ àwọn èèyàn jí padà pé nù àwọn ò ní gbà àfi káwọn ṣèdè àwọn wọ́n dẹ̀ sọ pé ní ọdọọdún ní èdè bíi 2-3 máa ń kú nílẹ̀ adúláwọ̀ particularly ilẹ̀ adúláwọ̀ Africa ń bí so àwọn ẹ wá máa fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ nígbà wọ́n sọ òyìnbó wọ́n tàbọn tàbí wọn sọ òyìnbó yẹn dáadáa nígbà tẹ́niyàn bá kí ń ṣe ẹni tó ń lo èdè òyìnbó fún nǹkan tó fi ń ṣe káràkátà kò sí nǹkan tó ní kó sọ dáadáa kò tiẹ̀ nílò láti sọ dáadáa because
kò ń ṣèdè yẹn ló fẹ́ fi jẹun kí ni èdè yẹn fẹ́ fi sórí tébù ẹ̀ gẹ́gẹ́ bí oúnjẹ èdè tó fún ọjà ló ń tà èdè yìí ló ń fi ń tajà ló fi ń rajà ló ó ti yé so ọkùnrin yìí wá pè mí ń pé kí wọ́n á sọ ó wá yà á lẹ́nu lọ́jọ́ yẹn pé ẹni yìí ó tẹ̀ gbóyìnbó ó yà á lẹ́nu a dẹ̀ ṣàlàyé ó wá ní aṣọ olóṣèlú mo ní mi ò ń ṣe olóṣèlú o kí ni mí mo ní má wọrí èmi kàn lọ́ọ́ tèmi interview yẹn generate as at the time tèmi mọ̀ interview yẹn generate about 100,000 views lórí Facebook ní ọdún náà ní tèmi mọ̀ àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí tàgbín so àwọn community oníṣẹ̀ṣe wọ́n wá bẹ̀rẹ̀ sí attack ẹ̀ wípé ìwọ tó lọ sí Ọ̀ṣun Òṣogbo ní yíyà yẹn èmi náà wà ń bẹ̀ lọ́dún náà lọ tó lọ ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ pé wọn ò gbóyìnbó wípé kó wo nǹkan kan tí mo lò sọ́rùn ìdè ni wọ́n máa ń pe kinní yẹn lédè Yorùbá ìdè Ifá ìlẹ̀kẹ̀ tó wà lọ́rùn mi pé kó wo ẹni tó ń bá sọ̀rọ̀ yà wọn ò mọ̀ but oníṣẹ̀ṣe lẹ́nu yìí ara àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń bú pé kò gbóyìnbó ìkànnù wọn rè tó represent wọ́n ṣàbẹ̀ sí attack ẹ̀ wọ́n bú dáadáa so ìgbà tá a wá dé Ọ̀ṣun Òṣogbo lọ́dún yìí ó wá rí mi ọkùnrin náà ti fáìn sí i ó ti owó ti dé so ó wá rí mi ó wá kí mi mi ò bó ṣàkí mi dáadáa mo ní mi ò mọ̀ o ó wá lóun lọkùnrin tóun ṣe interview yẹn lọ́jọ́ yẹn mo wá sọ pé ṣé o ti rí sí pé kò yẹ kó máa bú àwọn èèyàn pé wọn ò gbóyìnbó àbí wọ́n ń ṣe ẹ̀sìn tuntun àbí nǹkan kan bẹ́ẹ̀ tó wá ní pé ṣé mo lè fààyè gba interview mi mo ní of course why not a lè ṣe interview mi so a kúrò palace làwọn àti ṣe interview tá a ṣe yẹn ó lé ní nǹkan tí mo lè pè ní 30 minutes ṣùgbọ́n nǹkan tó interest jù ló bóyá lára nǹkan tó interest jù because the question gangan ni pé àwọn èèyàn tí wọ́n lọ sí odò wọ́n fẹ́ lọ gbàdúrà fún Nàìjíríà pé kí ni mo fẹ́ sọ ń pa ẹ̀ mo wá ní pé kò ṣeé ṣe ṣé mo pé orúkọ ọmọ òun lè jánu ọmọ now tí má sọ pé Kúnlé ó máa dáa fún ẹ ok ká sọ pé àdúrà tí ẹ máa ń gbà ká nípa àdúrà máa ń gbà kí wọ́n á ní Kúnlé ó máa dáa fún ẹ Kúnlé ni mò ń ṣe àdúrà yẹn fún tàbí Kúnlé ni mò ń ṣe ìwúre yẹn fún àmọ́ kí wọ́n á dé ibi tí mo ti fẹ́ ṣe ìwúre kí wọ́n á ní ọmọ yìí á dáa fún ẹ kò dẹ̀ sẹ́ni kankan tó ń jẹ́ ọmọ yìí kò sí ẹnì kankan tó ń jẹ́ ọmọ yìí á dáa fún ẹ mo kọ̀ kọjú sínú omi kan ọmọ yìí á dáa fún ẹ ọmọ yìí á dáa fún ẹ kéèyàn lọ sí ibì kan lọ gbàdúrà àbí wúre fún Nàìjíríà ó dàbí kéèyàn lọ síbì kan lọ sọ pé ọmọ yìí á dáa fún ẹ àdúrà yẹn ò lè gbà àfi tí àwọn èèyàn kan tí wọ́n bá bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ yẹn nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan alàgbà kan sọ pé àwọn ọmọ ìdí táwọn fi jẹ́ Nàìjíríà ń pé bóyá nítorí èdè táwọn ń sọ àbí nítorí passport tẹ̀ mú dání ìyẹn ò sọ yẹn di ọmọ Nàìjíríà torí tí wọ́n bá fẹ́ di ọmọ ibì kan oríṣiríṣi ọ̀nà lèèyàn máa ń gbà dì èèyàn lè di ọmọ ìlú yẹn by force fún àpẹẹrẹ a ní àwọn Yorùbá tí wọ́n wà ní ìlú Cuba tí wọ́n wà ní ìlú gbogbo oríṣiríṣi lágbàáyé àwọn kan tiẹ̀ nílé ìlàrò nílùú kan àwọn wà ní St. Peter wọ́n wà ní everywhere wọ́n ti kò tẹ̀ sí ìlú Yorùbá wọ́n wà ní Cayman ní last two weeks ni mo pàdé ẹnìkan ní Istanbul tó ń sọ fún wa pé last week náà ni pé àwọn pọ̀ gan ní Cayman Island dẹ̀ jìnnà dáadáa so àwọn Yorùbá kan wà láwọn ìlú tá a dárúkọ yìí wọ́n di ọmọ ìlú yẹn by force ni wọ́n ń ṣe ọmọ ìlú yẹn so tẹ́ bá rí àwọn Yorùbá tó wà ní Brazil they are not in Brazil àwa táwa ń bìbà igan àwa ò kí ń ṣe à ń ṣe Yorùbá by choice irọ́ a jẹ́ Yorùbá by nature Elédùmarè ló dá wa sí bíbà Elédùmarè ló forí wa sọlẹ̀ sí bíbà ọmọ bíbí àforísọlẹ̀ tí àwọn bàbá ìran bàbá ti wá ni wọ́n wá sí bíbà náà ṣùgbọ́n àwọn tó wà lọ́wọ́ yẹn wọ́n fọ́ọ̀sì wọn kó wọn lọ síbẹ̀ ni ẹrú ni wọ́n kó wọn lọ lóòótọ́ àwọn èèyàn máa ń ṣe mistake àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn because bí ayé ṣe rí láyé tá a wà yìí ó tún sì máa jọ àwọn kan lójú lọ tó bá máa fi di in the next 500 years gbé ṣé kí ni ti ṣẹlẹ̀ rí àwọn èèyàn míì ó ṣeé ṣe kí àwọn adúláwọ̀ dáadáa kan ti kọjá omi yẹn rí àti gbọ́ sórí bí àwọn adúláwọ̀ ṣe kúrò ní Mali tó lọ tó gba Amẹ́ríkà tó ń tẹ̀ ń sọ pé wọ́n ṣáájú bẹ̀tùṣe Amẹ́ríkà dé ibi tó wà yẹn of course sórí yẹn máa change later ìgbà tó yẹ pé àwọn òyìnbó ni wọ́n ń kọ sórí yòókù so ó ṣeé ṣe káwọn kan lọ bẹ of course a mọ̀ pé ní Benin àti lẹ́kọ̀ọ́ wọ́n mú àwọn ọmọọba àwọn èèyàn tó wà ní palace tó lọ study ní Portugal tó lọ study ní Brazil tí wọ́n ti ń ṣerú rárá wọ́n wà dáadáa tó lọ ń gbà yẹn ṣùgbọ́n wọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ń bẹ̀ ò kì í ṣe Brazilian àbí Cuban by choice wọn ní choice lórí báwo lọ ṣe fẹ́
wọn ò ní choice wọn ti lọ síbòmí wọ́n wà ń bẹ̀ by force ni so àwa tá à ń gbé green passport dání ń bí ní option ni tàbí pé option wa ò tí ì farahàn dáadáa kì í ṣe pé a jẹ́ ọmọ Nàìjíríà because tí wọ́n bá sọ pé mo jẹ́ ọmọ ibì kan á jẹ́ tí wọ́n bá jẹ́ ọmọ nǹkan kan ló bí ẹni yẹn òbí kan ló bí níbo ni òbí tó ń jẹ́ Nàìjíríà yẹn wà ìlú ibo ló wà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sàn Èkó ni mi wà yìí ilẹ̀ Èkó ni bí kódà a nílùú tó ń jẹ́ Èkó àkọ́kọ́ nìyẹn tí n bá dé Oǹdó mo dálẹ̀ Oǹdó mọ̀ mo gbọ́ èdè Oǹdó mo mọ èdè Oǹdó mo mọ ijó tí àwọn Oǹdó ń jó Obitun mo dá mọ̀ mo dálù àwọn Oǹdó mọ̀ mo mọ oúnjẹ wọn mo mọ èyí tó le jù ní ọdún wọn Ògún ni tá bá sọ pé adélẹ̀ Ògùn nílùú kan a rí odò tí wọ́n ń pè ní odò Ògùn so a mọ oúnjẹ tí àwọn ará Abẹ́òkúta èdè tí wọ́n sọ lẹ́nu a mọ orúkọ tẹ́dẹ̀ yẹn ń jẹ́ Ẹ̀gbá bóyá òun sọ Ẹ̀gbá ni bóyá òun sọ Òwu ni bóyá òun sọ Àwórì ni bóyá òun sọ Ìjẹ̀bú ni èdè yẹn àwọn èèyàn kan ni wọ́n ní àwọn tí wọ́n ní Ìjẹ̀bú ni wọ́n ò dẹ̀ yàtọ̀ sí àwọn tá à ń pè ní èèyàn tó wà ní France kí lórúkọ ìlú ẹ̀ France èdè wo ló ń sọ French kí ló ń fún ara ẹ̀ French èèyàn tó wà ní Spain kí lórúkọ ìlú ẹ̀ Spain èdè wo ló ń sọ Spanish kí ló ń fún ara ẹ̀ Spaniard ìwọ tó wà ní Portugal kí lórúkọ ìlú ẹ̀ Portugal èdè wo ló ń sọ Portuguese kí ni ẹ́ Portuguese ok èmi ẹ wá wò mí nísìn kí lórúkọ mi Yorùbá èdè wo ni mò ń sọ Yorùbá oúnjẹ wo ni mò ń jẹ ẹ̀bà kí lórúkọ ìlú mi Nàìjíríà yóò jọra wọn ok báwo Nàìjíríà ṣe jọ Yorùbá èdè wo èdè wo gangan ní èdè Nàìjíríà á ti sọ ìlú bíi mẹ́ta mẹ́rin tí ẹ pé èdè wọn rèé orúkọ ẹ̀dán pèdè wọn rèé orúkọ ìlú wọn rèé bẹ́ẹ̀ change orúkọ Nàìjíríà sí Wazobia èdè wo ló ń jẹ́ Wazobia now tá a bá sọ pé nation building àgbà tí bàbá yẹn ṣàlàyé kankan fún alẹ́ kan nation orílẹ̀-èdè níbi táwọn èèyàn ti ní the common descent because kátẹ́lá fẹ́ create ẹ̀ kò ṣeé ṣe nation is a natural thing because the first thing nínú nation ni pé kẹ́ ẹ ní common descent gbogbo ọmọ Yorùbá a sọ pé a ní the same descent a ní common descent ọ̀pọ̀lọpọ̀ Yorùbá kọ́kọ́ gbà pé òkè Odùduwà ó dà òun kọ́ ló bí wa now no àti àní ọmọ Odùduwà kan ọmọ Odùduwà ni wà o àwọn kan dá irú Ọbàtálá òkè àwọn kan ní rárá o kí ní làwọn ọba ń ta ló bí àwọn but ìgbà tá wá rí wọn wá tún ní pé ọba ń ta ó tún fọmọ Oòduà àbí òkè so àwọn generation tó wá after wọn they have a common descent at least tó bá pẹ́ Jẹ̀bú náà ni ẹ along the line wọ́n ti fẹ́ra wọn so wọ́n ti di ẹbí àti ní common descent láti gbà descent ibi tá a ti descend wá tí gbogbo wa ti ṣẹ̀ wá ó ti bára wọn tán lẹ́ẹ̀kan nígbà tí mo ń sọ̀rọ̀ nípa pé bóyá gbogbo wa tẹ̀tú bára wa tán yàtọ̀ sí ìta tiẹ̀ sọ yẹn nígbà tí àwọn bàbá wa tí wọ́n jẹ́ oní tó máa ń sọ̀rọ̀ nípa ìtàn history àárọ̀ ti pé nígbà tí ogun yẹn ń lọ gidi èyí tá a jà láàsì ogun àgbáyé tá a jà láàsì because èyí tí yóò kàn wá ni wọ́n ń pè lógun àgbáyé fún wa èyí tí kò kàn wá èyí tó ń pè ní world war yẹn European war ni kò kàn wá. bẹ́ẹ̀ni àgbáyé tó nígbà tí wọ́n máa fà àní European tribal war ni ẹlẹ́ẹ̀kejì ló ní àwọn Japan lọ forí ko nǹkan tó kàn wọ́n nìyẹn ṣé èyí táwọn ajá yẹn tẹ́ bá lọ wo treaty tí wọ́n sign àwọn bàbá yẹn wọ́n ní pé kinní kan from fún aláàyè country kinní kan from Ìmẹ̀sí ilé country kinní kan from Ìdó country bọ́n ṣe kọ́ nìyẹn kò ń ṣe pé wọ́n kọ́ because àwọn ìlú àwọn yẹn country làwọn tí wọ́n ń pè country gan nu àwọn ìlú yẹn ni wọ́n so kò ń ṣe pé kẹwàá sọ pé kẹwàá náà bá wa up náà nígbà tá à ń jáwọ́ yẹn lọ́wọ́ àwọn bàbá wa ṣàlàyé fún wa pé Fábùnmi fúnra rẹ̀ bóyá second son Fábùnmi or third son rẹ̀ wọ́n move láti Ìmẹ̀sílé wọ́n ní láti àwọn family wọ́n ní láti wá settle sí inú Ìbàdàn pé in case tá a bá jẹra wa run àìrí nǹkan tó ṣẹ́kù bẹ́ẹ̀ a tún gbọ́ pé àwọn kan náà láti Ìbàdàn náà àwọn náà tún wá pé in case tá a pọ́n bá jẹ wá run ẹ̀ka náà tún ṣẹ́kù àwọn náà tún move wọ́n tún move lọ sí gbogbo ìlú tó ń pè ní
ìjùtà ògbólú ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ ìjùtà ògbólú yẹn náà wọ́n move lọ́bẹ̀ kódà àwọn tún láwọn kan dó mọ́dá ẹ̀kẹ́ gan àwọn èèyàn dẹ̀ tún tó lọ́nà dáadáa so from there we have àti even níbàdàn dòní mo gbọ́ lórí rédíò gan ni pé wọ́n sì ní baálẹ̀ fábùnmi àwọn fábùnmi yẹn wọ́n sì ní baálẹ̀ títí wọ́n ní bí amọ́gàjì títí wọn nínú ilé wọn so what I'm saying is abarawa tan Yorùbá so àwa ní common descent the first thing ni common descent second thing ni pé a ní láti ní common culture àti tradition common culture àti tradition yẹn ló jẹ́ kí gbogbo wa mọ̀ pé lóòótọ́ àwọn family tèmi wọ́n lè ti yarí kán ti bínú by subjugation náà ni kán ti di Muslim tàbí kán ti di Christian àmọ́ kò sọmọ Yorùbá kankan tó léegun kò sí ọmọ Yorùbá náà ìlú tó lóko tí ò lóde tí ò léegun irọ́ ni kò sí ọmọ Yorùbá kankan tí ò léegun wọ́n lè má ṣe mọ́ láíláí family wọn ni wọ́n lè má ṣe family wọn kò sọ ọmọ Yorùbá kan tí ò lóró wọ́n lè má ṣe mọ́ láíláí bóyá generations mẹ́rin and kò possible kí kò sí ọmọ Yorùbá kan tó máa jẹ́ 40 years and above tí generation ẹ̀ márùn-ún tí ò ṣẹ̀ṣẹ̀ ṣe kò sí nífun bọ́n ṣe fọ́ tẹ̀lé wọn lórí tó ń gbà ẹ́ gbogbo wọn ti ṣe àṣemọ́ ló wà kò sáàṣe rí. bẹ́ẹ̀ni kò sáàṣe rí ẹ lè kó mẹ́kẹ́ lókè súná o òkè súná yẹn lè wà ní Òṣogbo ẹ lè lókè súná yẹn ní Ìlọrin ẹ lè lókè súná yẹn lẹ́kọ̀ọ́ ẹ ṣe mọ́ ni àti ní common tradition so a lè máa takò ní kò ń ṣe pé kò common fún wa nǹkan kan náà ni now a ní common norms gbogbo wa lẹ Yorùbá pátápátá in fact níbi tọ́rọ̀ tí wàá lè dé a ní common food gbogbo wa ní kódà níbi tọ́rọ̀ wa lè dé a ní common food kò sílẹ̀ Yorùbá kankan tí èyí jẹ̀fọ́ ẹ̀fọ́ tó ń jẹ́ ní yàtọ̀ síra wọn ni àwọn kan lè máa jaró jẹja káwọn kan máa jẹ tẹ̀tẹ̀. irọ́ ni àwọn kan máa láwọn làwọn ní láwo tẹ bá tún dé àwọn Èkìtì yẹn ẹ̀sùn pé wọ́n kàn pa alájẹ ṣeré ni tẹ bá tún dé ẹ̀bá. ṣé látọ̀dọ̀ mi ni mi ò gbọ́ ẹ̀dá ọ̀tọ̀ mọ́. ìyá ìbí náà gbọ́n wọn mọ́ a máa ní sùúrù. ìbí dẹ̀ wá ń gbọ́ yín o. a máa jà o. èmi tẹ̀ ń gbọ́ mi báyìí. a ti ń gbọ́ yín ọ̀rọ̀ yìí ń dùn mọ́ wa ni ẹ má bínú ó yá ẹ máa sọ̀rọ̀ lọ. rewájú má jà o. ṣé wà ń bẹ̀. ó dà pé glo ni ẹ̀dá ọ̀tọ̀ ń lò. mtn ni mo ń lò ó. ẹ ní láti change sí globalcom gbà yẹn o. àtẹ̀bá fún wa lóòrò yàrá ó ti polówó lọ́fẹ̀ẹ́. àti ń gbọ́ yín sìn. ẹ̀fọn pàṣẹ bẹ́ẹ̀. okay sir now kò sọ́mọ Yorùbá kan a ní common food oúnjẹ òkèlè gbogbo wa kọ́kọ́ mọ̀ kájọ máa jẹ ni àwọn míì lè máa jẹ́ ńlẹ̀ ẹ̀bùrù míì ẹ lọ chẹ́ẹ̀kì bọ́n ṣe ń jẹ tí wọ́n yàtọ̀ sí tiwa gbogbo wa àti àjò alóúnjẹ a ní common a ní ọdún tí gbogbo àjọ ń ṣe kò sí fámìlì kankan tó ní fá kò sí fámìlì kankan tó ní eégún gbogbo wa lájọ ní kò sọ́mọ Yorùbá kan tó wà ní táìtù sí kò dẹ̀ ní débẹ̀ kan ní kókó mẹ́ kò sí so a ní nǹkan kan tó pa wá pọ̀ ní tí wọ́n ń pè ní nation yẹn àwa ní ètò le jù tó borí gbogbo ẹ̀ gan gidi gan àwa ní èdè ẹyọ kan náà la ní èdè ẹyọ kan ni gbogbo wa ní kódà gbogbo àwọn èèyàn wa tí wọ́n jẹ́ cousins sí wa ní ẹ̀gbẹ́ láti ilẹ̀ tápà lọ sílẹ̀ tàbá wo ilẹ̀ tápà tàbá lọ sọ́dọ̀ àwọn kòtò ta kúrò mẹ́ta bọ́ sọ́dọ̀ àwọn ìbàràbá ìbàrùtún gbogbo wọn àtàwọn ògùn àtàwọn ìjọ ta lè pè ní àbí àwọn kìrìbóǹkọ àwọn kí ló máa ń pọn arúgbó ìjọ arúgbó ìṣẹ̀kírì gbogbo wọn pátápátá gbogbo wa a lè ní nǹkan tó yàtọ̀ díẹ̀ níbi tó ń lé ní tẹ bá gbọ́ èdè àwọn ògùn tí àwọn èèyàn máa ń pè ní ègùn kò tiẹ̀ sí difference nínú ẹ̀ àti Yorùbá mẹ́ka àsán náà ń sọ mẹ́ka àárọ̀ bọ̀ torí tóònù nìkan ló yàtọ̀ tẹ bá dẹ̀ lọ gbogbo lẹ Yorùbá tóònù wa àwọn bàbá yẹn wọ́n pín sọ́nà bíi 4 àbí 5 kọ́ ni tẹ bá rí i pé èdè àwọn Ìjẹ̀bú àtàwọn Oǹdó ó jọra wọn
ẹ rí i pé àwọn náà ó ní 9 wọn kọ́ máa ná 9 1.9 tẹ bá rí i pé èdè àwọn bíi Ẹ̀gbá àtàwọn Èkìtì ẹ rí 4 kókó ọ̀fọ̀ ọjọ́ àmàfọ̀ náà ni gbogbo wọn jọra wọn ó ní bó máa ṣe ń jìnnà sí díẹ̀ nìkan ló máa lọ èdè Àwórì náà ó jọ everything so alédè kan náà ẹjọ́ ń torí Elédùmarè báwo ni àwa tá a wà ní gbogbo bí ta ti ń rojọ́ bọ̀ látẹ̀ẹ̀kan yìí báwo la ṣe jọ alàgbà tó wà ní Sokoto discussion ọ̀tọ̀ nìyẹn o so but àwọn èèyàn wa ò tún wá rántí pé alàgbà kan ó ní mental problem òun ló so wá pọ̀ kò tẹ́ ṣe pé Britain gan mọ̀ so wá pọ̀ alàgbà yẹn ní mental problem kò dẹ́síkọ̀ tó kàn ó ti gbélé kò rí ó ló wà arrogant ó lọ́wọ́ àrífẹ́ olórí wọn ò pé ó ní gbéraga lásán máa ṣe ó dẹ̀ sáko nbí kò síbi tí ò sá lọ ó lọ Lọ́kọ́jà ó lọ Calabar ó lọ Kaduna ó lọ gbẹ ó dẹ̀ rò pé àwọn kan on soft phone láti dúró pẹ̀lú wọn ní àsìkò gbà yẹn ilẹ̀ Òkè Ọya wọ́n ń jẹ gbèsè púpọ̀ owó odò Ọya ni wọ́n fi ń tọ́jú ìlú yẹn ó wá wò pé sẹ́mọ̀ ó fẹ́ create Britain ni wọ́n fẹ́ create Wales Scotland Ireland ìgbà yẹn kí nǹkan tó ya mọ́ wọn lọ́wọ́ àti England ṣùgbọ́n wọn ò fẹ́ finúfídọ̀ pin because ọ̀tọ̀ ní 1884 ọ̀tọ̀ because wọ́n lè fún wa ní independence ká sọ bẹ́ẹ̀ fún ara wa pé kí ilẹ̀ Ìbàdàn àwọn èèyàn tí ẹ mọ̀ gan pé àwa ti ní self governance níbi ìbàdàn káwọn yòókù tó ní ní ìbàjẹ́ la fi ń ṣayọ̀ tábà bẹ́ẹ̀ ti sọ pé ṣe kíní kan jà wọn kan lọ ká máa gbogbo wa àjọ gọ́ ni àjọ wà lábẹ́ ìjọba amúnisìn ni but àwa ti ní self governance lápá bí dáadáa káwọn yòókù wa kan tó bẹ̀rẹ̀ sí ní lápá ilẹ̀ Yorùbá ń bí ilẹ̀ torí ẹni tẹ́ bá lọ gbọ́ anthem wa tí mo bá ń gbọ́ omi máa ń jábọ́ lójú mi ni wọ́n sọ pé ó ní ìwọ ni ìmọ́lẹ̀ àti ògo adúláwọ̀ nǹkan tó yẹ kó sọ bẹ́ẹ̀ ni pé àwa ti tẹ́bá bàtà àwa ti ń selection bíbá ti pẹ́ àwọn bàbá wa H.O. Davis àwọn bàbá wa Allen gbogbo wọn ti selection dáadáa bíbá dáadáa àwọn èèyàn wa ní apá kejì wọ́n sì ìjàngbara náà sì ń lọ lápá bẹ̀ so wọ́n lè fún wa ní independence yẹn díẹ̀ báyìí ṣùgbọ́n yàtọ̀ sí 1884 yẹn ni o ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ 1884 yẹn ló wá fún wọn ní brain pé àwọn pípì wọn ya wèrè gan wọn lọ́pọlọ gan tán bá lọ wà pẹ̀lédè wọn máa tètè develop so òun ni wọ́n ṣe mọ̀ọ́mọ̀ lump wa together apart from the fact pé tán bá fi àwọn èèyàn wa lọ́pàá Òkè Ọya lẹ̀ òyìnbó máa sákòónú yẹn gbẹ̀yìn ni torí wọn ò ní rí nǹkan kan wọn ò ní rí dò kò sówó tó fẹ́ fi máa sọ wọ́n dẹ̀ wò pé òkè the best ni pé káyà kó wọn pọ̀ kíjà máa ṣẹlẹ̀ kán má gbọ́ra wọn yé kán bá ti gbọ́ra wọn yé wọn dẹ̀ nílè fira wọn lẹ̀ torí bá ṣe ṣe wọ́n mọ̀ pa àgọ̀ tẹ bá gbọ́ táwọn èèyàn bá ń sọ̀rọ̀ ń sin wá ní ẹ fẹ́ bà Nàìjíríà jẹ́ Ọlọ́run ló dá Nàìjíríà of course Ọlọ́run ló dá orúkọ Ọlọ́run yẹn ni wọ́n ń pè ní Lord Lugard Ọlọ́run tí gbogbo wọn ń sọ nìyẹn kò kí ń ṣe Elédùmarè tiwa ló dá Nàìjíríà so Nàìjíríà yẹn ó lè nígbà tó ń ṣe àwọn fámìlì wa gangan tá a bá tán tó jẹ́ pé kódà èdè national èdè míì ni wọ́n ń sọ lọ́wọ́ ń sẹ̀yìn wọ́n wà ní Benin Republic wọ́n wà ní Togo wọ́n wà títí lọ délẹ̀ Ghana àwọn Ghana ara wa ni wọn àwọn akú ní Sierra Leone àwọn akú ní Sierra Leone kódà Liberia wọ́n wà ní Liberia so àwọn tájọ́ tán nìyẹn ṣùgbọ́n wọ́n mọ̀ ń pé tó máa kó gbogbo wa pọ̀ sí ìṣó bá jẹ́ pé èdè ni èdè language is pivotal for development tí ò bá ti ṣe dé lè develop bàbá kò sí ìlú kankan ní orílẹ̀-èdè àgbáńlá ayé tó ń sọ èdè elédè tó dẹ̀ develop kò sí àti wò dáadáa kò sí ìlú yẹn ló máa ní di third world ní kò sí ìlú kankan tó ń sọ èdè elédè tó ní development kò sí ẹ lọ check ẹ tó ó ti rí gbogbo aláti gbogbo nǹkan ká má dàbí àwọn ẹ̀gbọ́n wa kan tó máa nígbà àbẹ̀rẹ̀ fà sọ̀rọ̀ ń pa àwọn ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí irọ́ àwa kan sọ tiwa ni o kò sí ìlú kankan tó lè develop látara èdè elédè kí dẹ̀ la sọ débẹ̀ a máa padà síta sí ń bọ̀ kí la sọ débẹ̀ ni pé ó pẹ́ kémi gan tó mọ̀ pé iyọ̀ ni wọ́n ń pè ní sodium ìgbà tí mo wà kékeré mo kàn mọ̀ sodium mo mọ̀ yọ̀ ni so later mo àríkà sodium ni iyọ̀ àbá bí n ṣe èrè ni potassium ni kan ó ti wá lé tó yẹ ìní ọjọ́ gan wà ń bẹ wọ́n máa ń pè lórúkọ òṣì kan báyìí tó bá yẹ pé language wa la fi ń ṣe ni sọ́fọ̀ sọ́fọ̀ ni wọ́n máa ń pè ní ìní ọjọ́
tó ń wù lẹ́lẹ́ ń bí báyìí jẹ́ pé tẹ bá lọ sí ìlú kan tí wọ́n ń pè ní ìpẹ̀tù ìdọ́yìn inú omi báyìí sọ́fọ̀ kún gbogbo bẹ̀ tó wọn máa ibẹ̀ lọ ti lọ́ ń wà oúnjẹ ní ẹ máa ń pé kíní kan sulfuric acid triazonosulfuric acid triazonitrate kí ló dé nǹkan tẹ kò fẹ́ sọ fún wa ni pé mú yọ̀ pọ̀ pẹ̀lú epo ó tó nǹkan tẹ fẹ́ sọ fún wa nìyẹn náà kí ló gùn ló wá lóṣè tó fi gùn tó yẹn now kò tẹ bá ń sọ èdè lédè ẹ̀ lè develop rárá so wọ́n mọ̀ yẹn wọ́n kó wa pọ̀ pẹ̀lú àwọn èèyàn mi tí ò ní jẹ́ ká lè sọ èdè ara wa tẹ bá lọ wo bíbélì tí wọ́n ń pè ní bíbélì mímọ́ mi ò mọ̀ bóyá ó mọ̀ àbí kò mọ̀ mi discuss argument nǹkan tí wọ́n pè wọ́n kọ bíbélì mímọ́ the word bible tó wá látara ọ̀rọ̀ tí wọ́n pè ní bíbélì fúnra rẹ̀ mi ò rò pọ́n kọ mímọ́ sí o scripture látọ̀ lọ́kọ sí yẹn now wọ́n wá mú bíbélì yẹn wọ́n kọ́kọ́ kọ fún wa wọ́n ní bíbélì mímọ́ wọ́n translate bí bíbélì ṣe pọ̀ tó 66 books ló wà ní ìtàwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbé káàkiri ká má sàwọn yòókù nínú wọ́n dẹ̀ mú 66 books yẹn wọ́n translate ẹ̀ sí yorùbá mélòó ni gòṣẹ́ long mélòó ni how many pages ni gòṣẹ́ long tó lè translate ẹ̀ sí yorùbá how many pages ni àbábíò tó lè translate ẹ̀ sí yorùbá how many pages ni stone and cousin tó lè ṣe sí yorùbá nígbà yẹn ẹ dẹ̀ make sure pé ẹ gbé bíbélì tẹ bá kò sí èdè ṣàṣà ní èdè tó wà ní ilẹ̀ ní orílẹ̀-èdè àpapọ̀ orílẹ̀-èdè nàìjíríà tí kò sí bible lédè yẹn ó wà ń tápà ó wà lógìn ó wà níjọ kò sí èdè náà tí bíbélì ò sí kí wá ló dé tí àwọn ìwé tó wúlò ìwé mathematics kí ló dé tí kò ṣe sí ní èdè yorùbá wọ́n mọ̀ pé tó bá ti wà ẹ máa develop ẹ máa gbọ́ àwọn lẹ́nu wọ́n á mú àwọn òpònú afọ́fúngbẹ́mu bàbá kan pé àwọn ó pè wọn lórúkọ kan lẹ́ẹ̀kan orúkọ yẹn ó ti pẹ́ tí mo ti gbọ́ gbẹ̀yìn wọ́n á fi wọ́n sáárín wa so that àwọn yẹn máa dì wá mú wọ́n máa bù wá so wípé ẹ má lọ bí kankan ọlọ́run ló ṣe nàìjíríà ọlọ́run tó dẹ̀ ṣe nàìjíríà bóyá ó jẹrà sí India àbí bọ̀bọ̀ yẹn kú sí bọ̀bọ̀ yẹn wà ń bẹ̀ tó ó dẹ̀ máa ń dáṣẹ́ flora ṣọ́ àbí kí lórúkọ gẹ́fẹ̀dẹ̀ so ọlọ́run tó dá wa nìyẹn instead kí aparapọ̀ sọ fún ọlọ́run yẹn pé sorry bọ̀bọ̀ àti end relationship wa pẹ̀lú ẹ̀ àwa sì ń wá ẹ̀ tá máa fi ṣe yẹ̀yẹ́ pé kò sòdò òyìnbó dáadáa a sì ń wá so ọkùnrin tó interview mi yẹn ó rò ó pé a máa wá ìbọn púpọ̀ kò dẹ̀ sí nǹkan tó lé nílẹ̀ dandan kọ́ ní káàtì ẹ̀sùn òyìnbó yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ Queen's English ni gbogbo wa ń try láti sọ láti nǹkan bíi 70 years àbí more Queen's English là ń try láti sọ àwọn èèyàn àìmọ̀ òyìnbó sọ gidi ló bí. Queen's English tábẹ́ sọ yẹn àwọn kan nílẹ̀ Jamaica wọ́n ní King's English làwọn sọ ṣùgbọ́n àwọn afọ́fúngbẹ́mu yẹn wọn ò mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ ń sìn King's English ló máa bẹ̀rẹ̀ sí sọ báyìí torí ọba tuntun ti gbadé ní ilẹ̀ tó ń darí wọn King's English ló máa sọ so ó túmọ̀ sí pé a kì í ṣe èèyàn ara wa ẹrú sì ni wá lábẹ́ ìjọba amúnisìn ìgbàlódé tí wọ́n ń pè ní neocolonization so neocolonization làwọn á sọ fún wọn pé bí neocolonization bóyá rí yẹn kò lè jẹ́ kẹ́nì kankan jọmọ orílẹ̀-èdè kankan torí kò sí orílẹ̀-èdè láfíríkà àwọn ọdún tó dàbí orílẹ̀-èdè kò sí àwọn ọdún tó jọ orílẹ̀-èdè láfíríkà tẹ̀lé fi wí orílẹ̀-èdè òun ni bóyá Rwanda gbogbo àwọn sáàdì bẹ̀yẹn àwọn Mswati àwọn kí ló máa ń pè 86% ní Swaziland bí àwọn Swaziland àwọn Swaziland Mswati àwọn irú àwọn yẹn ní orílẹ̀-èdè even Ethiopia kì í ṣe orílẹ̀-èdè because bí Amharic kì í ṣe tóbi tó bẹ́ẹ̀ náà ni Oromo ṣe tóbi tó àkàìmọye àwọn tó tẹ̀síwá wà lábẹ́ wọn tí àwọn ẹ̀ tó wá pọ̀ rẹpẹtẹ. Tigray Somalis. irú Somaliland yẹn àwọn tí irú Tigray Eritrea àwọn yẹn lè jẹ́ orílẹ̀-èdè irú àwọn Morocco tí yẹ pé wọ́n ti jọ agree láàrin ara wọn láti máa sọ èdè Lárúbáwá wọ́n lè jẹ́ tẹ bá lọ wo Libya náà ẹ rí i pé nígbà tí wọ́n pa ọkùnrin onímúṣoṣoro yẹn ẹ rí i pé àtìgbà yẹn ìlú yẹn apart from politics ìlú yẹn dàrú because Godwin àtàwọn oríṣiríṣi àwọn èèyàn tọ́jọ wà ń bẹ̀ náà èdè wọn ò yéra wọn tí ó bá ti pé bí àwọn kan ń lo Lárúbáwá kankan àbí Kiswahili èdè wọn ò jọ yéra wọn wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ àti gòkè àgbà ju bó ṣe yẹ lọ àti tóbi dáadáa nísìnyí àwọn àfáà wa ní Sokoto wọ́n wà lórí àwọn báyìí tí wọ́n ń gbàdúrà kíkọkíkọ pé kí Ọlọ́run kó fún àwọn lépo ní ilẹ̀ òkè ọ̀yà lọ́hùn tó bá jẹ́ pé àwọn ni wọ́n lépo ni
àwọn elite wọn ni wọ́n lépo ni wọ́n á ti fà wálẹ̀ tipẹ́ wọ́n á ti fi wálẹ̀ tipẹ́ ká máa kó ranù làwọn gbé ebi ń pa wá. Now níbù ní 1966 yẹn àwọn gangan lọ́kọ́kọ́ fẹ́ lọ. Àwọn bàbá wa sọ fún wa pé Professor Aluko kan ọmọ Èkìtì kan ló pe bọ́ì kan bọ́ì ẹ̀ ká ló wà láyé ni ó yẹ kó wà lẹ́wọ̀n báyìí fún genocide. Murtala Muhammed ó yẹ kó wà lẹ́wọ̀n torí nǹkan tó ṣe ní ilẹ̀ delta tó current delta yìí nígbà tó jáwọ́ yẹn ká ló wà láyé ẹ̀wọ̀n ló yẹ kó wà báyìí. Wọ́n láwọn Professor Aluko ló pe pé wá alàgbà tí ẹ bá lọ kò máa sówó Central Bank kó mà ló wà ló ṣe ránṣẹ́ ra mélòó tó máa sáré lọ ṣe gbà. So a máa bẹ̀rẹ̀ sí bára wa jà a máa hate ara wa kò sí nǹkan tó ní kí Yorùbá máa bá Ìgbò jà kí lẹ́jọ́ máa bára yín jà fún kí lẹ́jọ́ ń dù kò sí but patrimonial property wa tajọ ní Nàìjíríà tí ò exist yẹn òun gangan ló ń fàjà gbogbo wa because ọmọ Yorùbá ń sẹ̀yìn tó bá rọ ọmọ Ghana a máa bá ṣeré alọ́rẹ̀ òun ni a ní best friend òun ni ọmọ Ghana but kò lè bá ọmọ Haúsá ṣe best friend. Meanwhile ọmọ Benin tó ń bá ọmọ Ghana yẹn Haúsá ni bọ̀bọ̀ yẹn o but best friend ẹ̀ ni torí pé wọn ò jọ ṣí àǹkan kan náà wọn ò jọ do anything. Ẹ rí Haúsá báyìí tó máa ní ọmọ Cameroon kan ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ọmọ Cameroon táwùsá ń bá ṣeré yẹn southern Cameroon ni bọ̀bọ̀ yẹn bí Calabar ni o ọ̀rẹ́ dẹ̀ lọ́ máa jẹ́ and is a Cameroonian is my friend is a Cameroonian kò ń ṣe Cameroonian ọmọ Ambazonia ni Calabar ni wọ́n ìwọ́dẹ̀ ń bá Calabar Nàìjíríà bíjà àfi kí a padà sí orílẹ̀-èdè tá a bá ti lọ sí orílẹ̀-èdè ìlú wa ò lè nílọsíwájú. Àwọn èèyàn dẹ̀ rò pé à ń sọ Yorùbá nation àbí à ń sọ Yorùbá first nítorí pé a fẹ́ jẹ gàba láwọn kan lórí gbogbo wa lájọ wúlò fúnra wa irọ́ làwọn èèyàn ń pa kò sẹ́ni tí kò wúlò Òkè Ọya wúlò àwọn ọlẹ táwọn èèyàn máa ń pè ní yánmírí wọn èyí ṣe yánmírí Ìgbò ni wọn ẹ̀yà Ìgbò àwọn náà wọ́n wúlò àwa náà àjọ wúlò fún gbogbo àjọ wúlò fúnra wa ni àkọ́kọ́ nìyẹn. Ìkejì ni pé tá a bá fẹ́ kí aṣọ oríire gidi bí ìlú bíi China bíi Japan Hong Kong Russia tá a bá fẹ́ ṣe oríire bíi Amẹ́ríkà tó ń ṣe lọ́wọ́ ọ̀sìn tó lórí ti àwọn yẹn náà fi bẹ́ẹ̀ pé púpọ̀ but tá a bá fẹ́ ṣe oríire tó súnmọ́ tiwọn àbí tó máa di tiwọn lọ àfi ká kọ nǹkan ká ṣe nǹkan wa lédè tiwa. Tá a bá wá jẹ́ kí èdè míì kó jẹ́ choice fún wa ẹ wọ àwọn Chinese ẹ bá kọ lẹ́tà fún yín fún tó bá kọ lẹ́tà ẹni lẹ́tà tí Chinese bá kọ sí Chinese ló máa fi kọ́. Wọ́n ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n náà máa ń fi English version sẹ́yìn ẹ̀ ṣùgbọ́n sẹ́yìn wọ́n ti bà ayé ilẹ̀ Áfíríkà jẹ́ débi pé tó bá ti kọ lẹ́tà yẹn fún yín agreement yẹn wọ́n máa send ẹ̀ sí yín bẹ́ẹ̀ ni wọ́n ti ní kí gbogbo yín máa kọ́ Mandarin níbi tí orí wa tó kú dé nìyẹn lẹ́nu àwọn ẹ̀yà tó jẹ́ pé wọ́n wá bá wa lórí ilẹ̀ ayé yìí ni ẹ̀yà adúláwọ̀ gangan ni ẹ̀yà tí ó lálẹ́ wù lórí ilẹ̀ ayé yìí. jẹ́ Mohammed kí ló ń pè Ádámù ló bí ni kíní kan ló bí ni ilẹ̀ bísà ló ti bẹ̀rẹ̀ àwọn scientists ló sọ bẹ́ẹ̀ wọ́n ní ibi ìbàyẹ̀ láyé ti bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ní pé bíbáyìí làwọn èèyàn ti lọ sí gbogbo tó lọ so kò yẹ káwa yẹn tí wàá máa ṣẹrú àmọ́ máa kọ́ntínú láti máa ṣẹrú nítorí pé àsápamọ́ sábẹ́ ìmúnisìn tí ó sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí lùgà tó kiri ètìlẹ̀ ẹ ṣeun. ẹ ṣe púpọ̀ ẹ ṣe púpọ̀ ẹ jẹ́ kí n fi àfikún díẹ̀ sí nígbà tẹ́ ń sọ̀rọ̀ 1884 ẹ̀mí Berlin Conference ti Otto von Bismarck ti hold. Meanwhile tẹ́ bá wà ironically the same person the same people tí wọ́n ṣe pé wọ́n kó ẹ̀yà sẹ́yà tẹ́ bá wò àwa Yorùbá even though majority wa la wà ní Nàìjíríà I mean tá wà ní colonial border tí wọ́n ń pè ní Nàìjíríà which is báwo lọ́wọ́ ṣe pé so àwọn díẹ̀ wà ní Benin Republic àwọn díẹ̀ wà ní Togo wọ́n pín wa yẹ́lẹyẹ̀lẹ àwọn Kanuri náà tó wà ní Borno State wọ́n pín àwọn náà yẹ́lẹyẹ̀lẹ àwọn Haúsá mi náà wà ní Niger Republic wọ́n ṣàpín ẹ̀yà yẹ́lẹyẹ̀lẹ àmọ́ the same people náà ló wá ṣe pé òkè ní Europe ọ̀dọ̀ tiwa o ẹ jẹ́ ká ṣe ethnic countries I mean ethnic nation kí wá káwa ṣe border wa according to ethnic line but wọ́n ṣe reverse fún wa láfíríkà ó dẹ̀ nídìí ẹ ti sọ ìdí pàtàkì ẹ nítorí pé kò ní sí stability. Von Bismarck kan ló ṣe ti Germany gan fúnra rẹ̀ ìbọn ló ṣe ti Germany. bẹ́ẹ̀ni òun ló unify Germanic tribes ló ṣe gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn so tẹ́ bá wo dáadáa ẹ máa rí pé neocolonialism náà ni wọ́n mọ̀ pé kò ní sí stability kò ní sàgbọ́yé a máa máa jà a máa máa ṣe nǹkan tó ń pè nepotism
tó bá ti tó àsìkò a máa sọ pé àwa ni yóò kàn àwa a ní wo competency mọ́ a ní wo anything mọ́. Igbo máa da Nàìjíríà rú kìnnì kan Haúsá ò lè ní wọn kìnnì wọ́n kan. ti mọ̀ yẹn àmọ́ tó bá yẹ pé a pín tá a dá wà lọ́tọ̀ọ̀tọ̀ a tẹ̀lé ní strategic alliance a lè ní àwọn trading a lè ní àwọn strategic alliance kankan ẹjọ́ tó rọ lọ́hùn. ẹjọ́ bàbá ẹjọ́ ẹ má bínú sàkẹ́ ẹjọ́ ẹ nítorí ẹ bá mi dalẹ̀ ẹjọ́ ẹ má bínú kí n má bàa gbàgbé sa ẹjọ́ ẹ sọ̀rọ̀ nípa strategic alliance yes Africans tẹ́lẹ̀tẹ́lẹ̀ adúláwọ̀ wọn máa ń ní tẹ́ bá rí ìtẹ́yìn mọ̀ dáadáa lọ sínú ìwé àárín jìnnà lọ nínú ìwé ìtàn kankan nǹkan tó wá jọmọ lábàá Ọ̀yọ́ àti Bàrìbá ni wọ. ẹ kọ́kọ́ ìyẹn ní kọ́kọ́ ẹ ká wo strategic alliance ní Ṣàngó ọmọ Ọ̀rànyàn Nupe ni màmẹ́ Tápà yàtọ̀ sí Yorùbá à ń ṣe nǹkan kan náà and èmi máa ń bèèrè lọ́wọ́ àwọn onítàn nígbà dábàá pé ilẹ̀ Tápà ilẹ̀ Ìpè nígbà yẹn ó wà Niger State tí wọ́n sọ yìí ilẹ̀ yẹn kọjá òkè Ọya ni ó kọjá Sápá lọ́hùn kò ń ṣe bí tẹ́bàdẹ̀ àwọn tó ń dẹ̀ tún ṣe tó ń ya map tó ń ṣe cartography wọ́n sọ fún wa pé ibi tí Ọ̀rànmíyàn gan wà ń gbà yẹn ó fẹ́ tó ilẹ̀ Sokoto yẹn ó fẹ́ súnmọ́ bẹ́ẹ̀ ń gbà yẹn lọ. now káwá sọ pé bẹ́ẹ̀ ni àárín àwọn pípì yẹn ni bọ̀bọ̀ yẹn gbé náà ó dẹ̀ sọdá padà wá Sápá yìí báyìí ó dẹ̀ ṣe wà intact pẹ̀lú èdè títí ẹ̀ number one number two kò fa àwọn family yẹn náà lẹ̀ tó rà rántí ìgúnnukó the first one nìyẹn alliance ni pé má gbógun jà mí ní ìgbógun jà ẹ àbí ọ̀rẹ́ wà láàrin wa já fọmọ ara wa jẹ́ káwọn ọmọ wa fẹ́ra wọn àbí jẹ́ kébi náà fọmọ ẹ àbí jẹ́ nfa burú ẹ alliance yẹn ara alliance yẹn náà lẹ́kọ̀ọ́ alàgbà the current àwọn ọ̀rẹ́ wa kan tó ń bá wa tó ń sọ̀rọ̀ ọjọ́ kan the current seat the current seat Èkó lẹ́ni the current seat Ọba of Lagos today is an Ìjẹ̀ṣà dynasty today seat tó wà ń bẹ Ìjẹ̀ṣà ló ní gbogbo akọ̀ dodge ni àwọn tó máa ń jọba wọ́n máa ń yàtọ̀ sáwọn aráàlú káàkiri everywhere ni ibù títí délẹ̀ Britain àwọn tó wà ní Britain ní Germany kìíní ni wọ́n so àwọn tí wọ́n wà ń bẹ wọ́n ń ṣàwórí half Àwórì half kìíní kan half Ìjẹ̀ṣà in fact Ìjẹ̀ṣà predominant blood ló wà lórí seat yẹn lénìí so alliance náà ni pé babaláwo ó ti try fún wa alàgbà má lọ bì kankan tó bá tún lọ́sìn ìyá máa bẹ̀rẹ̀ sí jẹ́ bí ó jẹ́ kí n fún so a lè form irú àwọn alliances yẹn pẹ̀lú àwọn elédè tí wọ́n ń ṣe lédè wa a form ẹ̀ pẹ̀lú àwọn Bàrìbá nígbà tá à ń ṣe wọ̀ ẹ̀ rántí pé bàbá AO Olúbùnmi wọ́n complain nípa bọ́n ṣe lọ káwọn kan wá láti Togo mi ì mọ̀ bí ẹ ka ìtàn yẹn. ṣé Battle of Atapame tí Ọ̀yọ́ àti àwọn kan tí wọ́n combine force against the Ashanti ní 1700s. bẹ́ẹ̀ni so bàbá Olúbùnmi complain gbà pé ó wà lára nǹkan tó water down gene wa nǹkan bẹ́ẹ̀ ṣá but ìyẹn kọ́ ló ti wà important alliances náà ni a lè form ẹ̀ but ó máa jẹ́ nǹkan tó jẹ́ pé ṣe mọ̀ pé tí oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá ní ẹ jẹ́ kí n fún yín ní one small experience ó ti pẹ́ gan-an á ti tó bí ó ti pẹ́ mo lọ ṣe nǹkan kan ó dàbí fẹ́ ṣe passport ní immigration officer náà sọ mi pé ó dẹ̀ gbó lọ́ọ̀ mi wá ní ó ní my friend get out I will tell you that I'm more Nigerian than you are ní àsìkò gbà yẹn dẹ̀ jẹ́ àsìkò gbà tí ìgbóná ìjàngbara ilẹ̀ Yorùbá tó pọ̀ díẹ̀ mo wá sọ fún ọ̀gá gidi ni o mo wá pè lórí fóònù mo wá sọ fún mo ní ó dẹ̀ wá ń tẹ́tí mi ṣé wàá fẹ́ pa mí nítorí ó jẹ́ Nigerian jù mí lọ mo ní èmi kì í ṣe Nigerian but ṣùgbọ́n èmi á sọ fún ẹ pé Yorùbá lè mi orílẹ̀ bàbá mi dẹ̀ lẹ́wà yìí kíákíá ló sáré fowó mi ránṣẹ́ ó sáré fi owó mi ránṣẹ́ ni ó gbà àgbà tó gbọ́ pé Yorùbá ni bọ̀bọ̀ yìí ó lè abẹ́rẹ́ la wà yìí ó dàbí pé bọ̀bọ̀ yìí ó lè lọ ṣe nǹkan tí ò dá wọ́n tó ti ń tẹ́tì mi pé wàá ṣe kíní kan fún mi torí pé ó jẹ́ Nigerian jù mí lọ torí pé ó jẹ́ ọmọ òkè Ọya ọ̀gá dẹ̀ ni ó mọ̀ pé nepotism wọn á kọ̀ pé èèyàn kan kíní kan kọ̀ ṣẹlẹ̀ so a ní láti kọ́kọ́ create a boundary wa irú tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan pé àwọn ọ̀bẹ anybody ṣe yes amájọ jókòó ni pé ṣé ká bá wọn ṣe kò sí bá ṣe ní báyọ̀ ṣe torí àwa rèé àgbín oúnjẹ kọ̀ọ̀kan tẹ bá rántí ní 2008 wọ́n fi ìyà kan gbé wọn. pé àgbín oúnjẹ yẹn pààlè lóúnjẹ yẹn yóò correct bá a máa bọ́ síbẹ̀ náà. bàbá ẹni sùúrù
mo fẹ́ sáré rán yín létí ni ní 2008 wọ́n fi ìyà kan jẹ wá kò ń ṣe pé bóyá àlè ló ń jẹ kò ń ṣe pé bóyá àlè ló ń jẹ ṣùgbọ́n a ní abundance nítorí pé kò ń ṣe pé ayọ̀lẹ̀ tẹ bá wo lẹ̀ wa ní ilẹ̀ wa gan normally kò fi bẹ́ẹ̀ pọ̀ tó àwọn tá à ń sọ yẹn bí wọ́n ṣe jí owó wa ń bí tí wọ́n fi lọ fi ṣe farming lọ yẹn kò sí kan wọ́n ti jí owó yẹn lọ wọ́n ti ń ṣe farming yẹn lọ àti ká fi wọ́n lẹ̀ ní 2008 àwa àtàtì nílùú yìí gbogbo wa bẹ̀ sí sáré káàkiri àwọn bàbá wa pè wá sí meeting ó yá ẹbẹ̀ sí ṣe báyìí ṣàwó wọ́n parọ́ wọ́n ní kinní kan ló má wọn lásìmà àwọn bá wa jà àwọn ṣe kódà àwọn èèyàn wa practically bẹ̀ wọ́n ni despite the fact pé bọ́n ṣe bí àwọn èèyàn kan láàrin wọ́n ṣe ń jí wa lówó tó wọ́n ṣe silos and silages now kò sí bọ́yẹ fẹ́ preserve kinní yẹn kinní yẹn náà máa bàjẹ́ so ibẹ̀ láti wá rí pé òkè ẹ lè fi àjẹ wá díẹ̀ but ẹ̀yin náà ní láti ta kinní yẹn torí kinní yẹn máa bàjẹ́ so àjọ ní ìdára wa láwọn area gan and ká má parọ́ fúnra wa àwọn ò ní igi náà wọn ò ní kòkó wọn ò ní rọ́bà àwa dẹ̀ níyẹn tó báwa gbé òbá tiẹ̀ ló ń jẹ àkọ́kọ́ kàtẹ́ tó create oúnjẹ yẹn àkọ́kọ́ máa manage ara wa ná and kò sóúnjẹ tá a lè ṣe àfi ká ní in abundance gan because tẹ bá lọ wo mi ìmọ̀ bóyá mọ̀ ń pa àwọn ẹgbẹ́ kan tó pé young farmers club ńgbà kan gbogbo wọn ni a bẹ̀rẹ̀ sí wá gbogbo ìlú káàkiri táwọn wá ibi táwọn oko wà ní apá ọ̀dọ̀ wa ń bí àwọn èèyàn ti wá ò ṣe oko táwọn èèyàn máa jẹ dáadáa ọ̀hún ṣe in fact ẹ lè ka iye oko tó wà níbí báyìí tó máa bọ́ àwọn èèyàn kò tí ẹ lè bọ́ ẹ̀wà tá à ń jẹ Burkina Faso lọ ti máa lọ gbé wá ń gbà mí ẹ̀wà tá a máa ń jẹ sẹ́nu wa yìí Burkina Faso lọ ti máa gbé wá ń gbà mí ìgbà mí àgbàdo wa ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàdo àwọn ọ̀tẹ̀ àti ẹ̀mí ń bí ara àwa dẹ̀ ní ráìsá ní gbogbo ẹ̀ so a lè bá àwọn èèyàn ṣe kò dẹ̀ sí bá a ṣe ní bá wọn ṣe because no man can be an island kò èèyàn lè jẹ́ island tán ráúráú tó yẹn náà even àwọn ìlú amúnisìn Amẹ́ríkà over 70% of nǹkan tó wà ń lu wọn ìtàlọ́ ti máa lọ́nkọ wa ọkọ̀ máa ń parọ́ fún wa so ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ ẹ̀ sí méjì. bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ẹ jẹ́ káwọn ẹlòmíì sọ̀rọ̀ dami ẹ nọwọ́ sókè ẹ lè sọ̀rọ̀. Hold on sorry hold on dami yẹn jọ hold on so bí a ti ṣe sọ tẹ́lẹ̀ mo tó yá mo rántí sọ just because mo fẹ́ fún arákùnrin ẹ̀dá ọ̀tọ̀ ní àyè láti ṣe freestyle wọn so tá bá ní anybody tó fẹ́ sọ òyìnbó náà ẹ lè sọ tá bá dẹ̀ lẹ́ anybody kí lẹ sọ. Okay. Sir, can you hear me? Yes, Can I yes, I'm going. Yeah, yeah. I am not good in Yoruba like that. I don't know how to express myself in Yoruba like that. Speak English. Yeah, speak English. Before I go on, I really appreciate Edelto, the way he really expressed himself. It's lovely. I've not been educated like that in a long time. It's really amazing. To be honest, thank you very much. Yeah, I've not been seriously. It's sublime. So the thing is, I was inspired by the things you said, and I'm not thinking because I have been chance to enter this Biafra space once or twice like that, and I made my opinion known to them about this strategic alliance that you made mention about. Okay, yeah, the history is so powerful and it's undeniable. Then I made them realize that if we are going to go by history, then we need to have this strategic alliance. I mean, obviously now it's so obvious that the Northerners, they are the ones that still want to hold Nigeria together. I'm talking about the contemporary history that we should make right now. They are the ones that want to hold this country together. And this British contraception, they are still the ones that are still holding on. So the Igbos, they are ready, and the Yorubas are ready. I strongly believe that, because I made my intention because I do I teach government in the secondary school. I teach nearby. I do tell them the facts. I tell the students. I try to educate the admins also about this whole issue. They are like playing the tribal cards and all that. I had to educate a particular teacher that was so close to me, and I was able to convince him and other teachers here about this tribalism of a thing. So the thing is, the way I just see it, if this referendum can be allowed, I think history can repeat itself. We can correct history and also make history. I think that should be the goal right now.
to correct history and make history. That should be the goal right now. Because I wouldn't have known so much, but going to space and reading and all that, you get to know, and knowledge, they say, is power. So I think we should start first by sensitizing people. And there's this lady in Fafusho. Fafusho is one of those great Twitter Yoruba Nation activists. I don't know. We need to come together to sensitize people. People need to be sensitized, and I think the more topics like this are brought are coming in on Twitter Spaces, the more people get educated about this whole issue. So, in my own opinion, I'd suggest, like, just I suggest to the Biafra group that I enter once or twice like that, that strategizing referendum is not that hard. Everything is not legal, and we cannot fight wars. We cannot correct history through violence. We can correct it through the same means they brought here. So, and yeah, making history can be bloody a bit, but at least we can try to minimize that. I'm optimistic if referendum should be given opportunity in Nigeria today, and the Yorubas are given the freedom to vote whether they want to continue or not. I'm very certain that those who do not want to continue will be more, and the same thing with the Biafrans. Yeah. So, I mean the Igbos, the same thing. I'm very certain that people want to leave this contraception are more than the people want to stay in there. You get my point? But people, you found out that if this referendum should come now, today, right now, we have this mental slavery, by religion and by these people. The first thing that would take effect is that you find that's people that are, enjoying and they benefit from this contraception, trying to persuade, try to give horrible knowledge to ignoramus folks in Nigeria about this. And that's where the problem is going to come from. You get my point? So I think the first thing we need to do before referendum can take place and before we can win this election, because the only election that I hope for is referendum. I do not hope for any election anymore. So I'm like, people need to be sensitized a lot, and Namadi Kanu is trying his best so far so good to sensitize a lot of Igbos. Get my point, but that's the part. People need to be sensitized. People need to be sensitized. A lot of people are blinded. A lot of people are blinded. A lot of people are walking in darkness. And to make matter worse, these people that are enjoying Nigeria, these people that Nigeria belongs to, and I do tell my friends that, I do tell everybody, I post on my stuff, on my social network, that Nigeria does not belong to everybody. It belongs to these people, northerners. It belongs to politicians. It belongs to rich people. It belongs to people that are in high places. It does not belong to people like people, ordinary Nigerians, common Nigerians, average Nigerians. Okay, I wouldn't call Nigerians anyway. I call Yoruba nation activists like us. It doesn't. So Nigeria is not for everybody. Right? I mean, talking about the historical point of view that Edelto talked about. So if we are going to look at it from that perspective, yeah, Nigeria was not made to be for everybody, and certain countries like that, and even these people, they have come to realize, they know that they made big mistakes, and because it's, they are benefiting from it, so they don't want to correct it. The power of greed is there. The power of greed is there, and so for freedom to take its effect, for correction of history and making of history, is going to require a lot of sacrifice. It's going to require a lot of great activists like Ifa Preacher and host, and people coming together. I think like I told them in the Biafra space group, I told them this part that Please round up. Oju, if not because of his greed, I'm gonna round up anytime soon. Sorry, if not because of his greed, if he was really intentional about it, and he fight with the Yoruba people there, and yeah, I'm very certain there wouldn't be in Nigeria, and Africa would have been able to wise up right now. So I think we should not follow in the footsteps of Ojuku. We should follow the footsteps of this strategic alliance. We should work with the Biafran, the Igbos, that really want to live and fight for this referendum. But above all,
which is fight for knowledge. The power of knowledge is undeniable. It can be put aside. So that I'm so glad about this topic. Who is a Nigerian? So talking about the language of a team, and to be honest, yeah, Edato made a very vital point there. And no nation has ever progressed. No nation has ever succeeded. You know, boasting and campaigning and being so bragging about a foreigner language or colonial master language. So and then just recently, the queen died, and you still see people still mental enslaved. You see them here and there all over the world. The Yoruba. Round up, please. Yeah. Now to round up, my opinion is just that I strongly believe that this movement will eventually come to pass if Yoruba Nation activists on Twitter in particular, because Twitter has given so much space, can work together with the Biafrans and sensitize people the more, bring out space topics relating to this. You will never see someone like me in what's it called, in any political Nigerian space, because I always antagonize and eventually I'm chased out of the group or the space rather. So, and these are the caliber of places I like being, where I can express myself and listen to more knowledge about my foundation, about my history, and how to make that history right. Thank you so much. Yeah, Yeah. thank you very much. Thank you. Am I the Can, next person? yeah, you will. Thank you very much, Mr. Dami. Thank you very much. But I just want to correct something, because a lot of people actually make the mistake calling something tribalism and tagging it to be negative or something. But if you check the meaning of tribalism itself, it's not what people actually think it is. Maybe I think they are mixing it up with nepotism, prejudice, discrimination, and all that. Bigotry. Tribalism, yeah, yeah, and In fact, they will bigotry. even So, call tribalism xenophobia. This is yeah, can you mute your mic? Tribalism is just the feeling of identity and loyalty to one's tribe. Now you can't even use tribalism to tag the Yoruba people. Do you know why? Because the Yoruba people are not a tribe, right? So if you check the meaning of a tribe, Yoruba people are a nation, right? Just like the Welsh, the English, and the French, and the rest. Now, using tribe is actually colonial, and it's a kind of way to diminish the African people, tagging them tribes, chiefs. Even the colonial masters didn't call our obas. They didn't call them. They didn't call them king. They didn't even call Oni of Ife king. They call it council of chiefs. They call our kings chiefs. The same way they call our ethnic groups, our nations, they call them tribes, right? So if you want to even use something like that for us, you are going to use nationalism, not even tribalism, right? Just like in Europe, the Welsh people are not even up to Yoruba people at all. There are countries that are they are even not up to just, Ikorodu local government. and they are nation. They are called a nation, right? So Yoruba people are a nation with many subgroups, right? We are more than 50 million, and we are also we are urbanized. In fact, the most urbanized ethnic group in Africa. We have our own government structure, our own political structure, our own system before the arrival of the Europeans. So we have organized structure and system. So we are not a tribe, we are a nation. And if you are going to tell us about something like ism, right, it will be nationalism, not even tribalism. And even tribalism is not what we think it is. It is just affection and attachment to your tribe. So in the case of nationalism, it will be affection and connection to your nation, right? And from nationalism, that's where patriotism comes from. But in the case of Nigeria, Nigeria is not a nation, it's a country of nations. And because of that, you cannot even have a national identity in Nigeria. What you can have is Yoruba, you are whatever you are, right? So, and that's why patriotism can never be in Nigeria, because you are not attached to it. It's not natural. It's a Tower of Babel. It is colonial, right? So that's how it is. And yeah, let me just leave that. So, Mr. Iwaju, you want to speak? Yeah. Good evening, everyone.
I'm just climbing on my staircase. So it is important to know that a lot of people they don't have ideology. So the problem in Nigeria presently is that across board, people don't have ideology. So you get to see that even the people that were at the time talking about Biafra for more than 7 years. So because of a little bit of shift of power place to somebody of their own kind, you know, they tend to tell you Biafra is not the way. Nigeria is good for everybody. So an average Nigerian is a colonialist. They want their own people to be at the end of power. It's not just because of anything, but it's a natural phenomenon that somebody you see to be like you is overseeing power and controlling resources of other people. And you see, the kind of education we had in Nigeria, particularly I call it colonial education.